wọ́n máa kì ọ́ bí ológun ẹ̀rù. Àbẹ̀ní Adé wọ́n máa kì ọ́ bí ọlọ́gbẹ̀ ìwọ̀fà. Bóun ẹ máa kó jíire ló kó lé o. Àbẹ̀ní Adé bóun ẹ fi rí ojú kó jíire ní sáré. Bí Ṣẹ̀kínà mi bá ti jíire bí bá bùṣebùṣe ilé Àbẹ̀ní ọmọ alárẹ̀. Àbẹ̀ní ooo ṣé bẹ́ẹ̀ nílé ní àbúrò dé ilé ló bá owó dé ní ìkúlé ló bá owó dẹ̀dẹ̀. Yàrá ló bá owó gángan lé o. Òní lọ́jọ́ bí rẹ̀. Ọlọ́run kú ní dójọ́jọ́ ẹkún ló lọ. Àṣeyí ṣám ọdún rẹ̀ mọ̀ pọ̀ láyé. Òjòjò ní sowó. Kó mọ̀mọ́ nájà kókókó lárúdá lè rí. Kókókó lára rí ó mọ̀ lè kó ní lèlè abúwárápá. Ó fàyè lẹ̀ tó gbọ̀rù lọ. Tẹ́tí inú bẹ̀lẹ̀ jẹ́ kó borí igi bàbá rẹ̀. Àgọ́ òwòye ní sílé àwọn tó bí ọlọ́mọ. Àgọ́ ìwòye ṣẹ̀ṣẹ̀ níbà. Pé bí wọ́n lọ́mọ pípẹ́ ẹ̀sọ́. Ìwọ tún lọ́mọ ìbùmáwé. Mo súnmọ́ bá ní ìwọ̀n ìgbé jìnnà sọ́ba ní ìwọ̀n ìgbẹ̀fà. Àrọ́bá fi lọ́ba ń pa nílé bàbá tó bí ọlọ́mọ. Mo dé yájú sọ́ba kọba mọ́mọ́ parí. Orí ijó pé láyé o. Ìwọ lọ máa rówó joyè méjì pọ̀. Ẹgbẹ́ ń jẹ àbúrò tún jẹ. Ìjẹ̀bú ní ọmọ mo rí kí bàbá yìí. Bóun Jẹ̀bú àwọn ẹni ní wíníwíní. Bó sì mú Jẹ̀bú àwọn ẹni ní wíníwíní. Ẹ̀yin ò mọ̀ pé tó bá ń Jẹ̀bú afẹ́ni ẹ̀ tó kù sọ́gbọ́n Agẹmọ ni. Ẹ̀yin ló máa lágẹmọ àbí jówẹ́nì. Ẹ̀kúkú mẹ́gún bẹ́ẹ̀lẹ̀ bò sára rí. Bàbá yìí ló mẹ́gún rògbò rẹ̀ mọ́. Kékeré Jẹ̀bú owó ni. Àgbà Jẹ̀bú owó ni. Ìtọ́ Jẹ̀bú owó. Kẹ̀lẹ̀bẹ̀ Jẹ̀bú owó. Ìgbẹ́ Jẹ̀bú owó. Gbogbo Jẹ̀bú tí mo mọ̀ ní fowó dára ribiribi. Ṣẹ̀kínà Bọ́ládòpó Àbẹ̀ní Adé. Ó tún bá wọn lọ́kọ ní Jẹ̀bú gbogbo. Mẹ́bọ̀ ọ̀pọ̀ rẹ̀ lọ máa gbèjé balẹ̀ rẹ̀ ló bá tán. Ọmọ rẹ̀ nù bọ̀rọ̀ bí ọbẹ̀ tó ń sálọ́kọ rẹ̀. Ìyá ọmọ Garabiawu. A ní gbòyìnbó ní nílé. Agarabiawu tó ń sálọ́kọ rẹ̀. Agarawu olóyìnbó ń kọ́ sí ń bẹ lálàáfíà rà. Orí adé pẹ́ láyé o. Ìyá nìyà Àbíkẹ́ Adé. Mẹ́bọ́mọ ẹni oníjẹ òpópó ọdún. Àṣeyí ṣàmọ́dún ọdún rí ọmọ láyé ni. Ìyá fi káyọ̀ mi. Àrẹ̀mú ọdí ń kọ́ sí ń bẹ lálàáfíà rà. Oníjẹ òpópó ọdún. Kò sí bó sì fẹ́ pẹ́ láyé tó.
ọmọ nítẹ̀nà wùsàrí ọmọ lágbára lára bí ọba tó dànù òde ti pín ní síkú. Ọ̀rí àyà kíìmù àgbàrá wúkọ́ ìwọ ni mo kí gbogbo ọdún. Oscar bàbá mi ó ní kó pẹ́ láyé gbogbo kó tọ́ ó dàgbà kó àgbàkan tó dàgbà títí tó fọmọ olùsọ̀lẹ̀ ohun tó jẹ tó wá gbòógè ni. Aṣọdúnmọ́dún lọ́wọ́ aṣọdúnmọ́dún aṣọ́ròmọ́rò lọ́wọ́ aṣọ́ròmọ́rò yẹ. Wọ́n lọ́dún ó ní dùn kàmọ́rọ̀ mú bí lórí àtẹ kórìjó pẹ́ láyé o. Àbẹ̀ní o onílọ́jọ́ bí rẹ̀ sámájó májó kò mọ́ ẹ̀yọ̀ ní tiẹ̀. Happy birthday to you.